on the launch of a book on Ife, which tells us that Ile Ife was created in 1405 BC as one of the first 5 holy cities created by God on earth and the first in Africa. There is no Alaafin without Ooni. Here in Ile Ife was the burial ground for Benin Obas till 1916. The story the Oba of Benin is telling now ìyẹn nígbà yẹn is not quite correct because his late father Ọba Akinsua had a more atúkí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára àtẹ́dá. Àwọn àgbà wọn ní ìkọ́kì kọ́bálá, ìtàkùn kítàkùn kì í kéjò lẹ́sẹ̀, àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹnu, fíní ládìẹ tó kù ìmọ̀bọ̀. Àwa àti yín á máa lọ rè á máa bọ̀ rè, àwọn ajogun ò ní lágbára lórí ayé wa. Lórí ètò tí mo mú wá lánàá lórí ìkànnì yìí tí mo fi mú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe fún bàbá kan, oríṣiríṣi ìpè ni mo ti gbà lórí prógrámù yẹn. Àwọn míì text message, ṣùgbọ́n àwọn tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ gẹ́gẹ́ bí èrò àti òye tiwọn ni màá láǹfààní láti mú wá fún yín lórí ètò tí a bá wọnú ètò lọ. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ mú wá lónìí gangan, gbà tí mò ń ṣe àtúpalẹ̀ àwọn iṣẹ́ kan ní yàrá kàwé tó jẹ́ ti iléeṣẹ́ Otasansan TV, ìyẹn library wa, ó ní mo ṣe alábàápàdé ìfọ̀rọ̀wérọ̀ tí àwọn oníròyìn ìwé ìròyìn Nigeria Tribune tí wọ́n ṣe fún kábíyèsí ọ̀nìrìṣà jìgbìnìbẹ́ àti àkùn òsùnmọ́ sílẹ̀ súnmọ́ sẹ́ni òkúnmọ́ ló sùn kúnmọ́ láta. Aláàfin tó gbéṣẹ̀ Ọba Okuade Sijuade Olubuse kejì Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀. Òní mo fẹ́ mú wá fún yín, kì í wá ṣe gbogbo ìfọ̀rọ̀wérọ̀ yẹn òní mo fẹ́ mú wá. Àwọn tó ní í ṣe pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí òní mo fẹ́ mú wá, léyìí tó tún lè dàbí ìgbà pé yóò tún tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan tó ṣókùnkùn nínú ìtàn nípa Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, tàbí kí n sọ pé Ilé Ifẹ̀ àti Ọ̀yọ́ Aláàfin. Wọ́n á fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ jẹ́ kí a jọ gbọ́. Wọ́n kọ́ ni ṣùgbọ́n màá kà fún yín tí a jọ gbọ́. Tí bá mú yẹn wá tán ni màá tó mú ìwòye àti àwọn èèyàn lórí program tí mo ṣe lánàá ni màá tó mú wá fún yín. Ṣùgbọ́n ẹ jẹ́ á mọ̀ ṣe ń kọ̀ọ̀kan ká tó wá tẹ̀síwájú. Ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún ká wò ó ká gbọ́n tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ má tì lọ o, a ṣì wà lórí ètò, mo ń padà bọ̀. Gẹ́gẹ́ bí a ṣe pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò, àwọn oníròyìn wọ́n ṣe àbẹ̀wò sí ààfin kábíyèsí Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ nígbà ayé kábíyèsí Ọba Okuade Sijuade Olubuse kejì Ọ̀ọ̀ni tilé Ifẹ̀. Ọ̀rọ̀ pọ̀ tí wọ́n bi bàbá nínú ìfọ̀rọ̀wérọ̀ yẹn, ṣùgbọ́n èyí tí mo fẹ́ mú wá fún yín ó ní ìbéèrè táwọn oníròyìn béèrè
tí wọ́n bi kábíyèsí Olúbùṣe kejì Ọọ̀ni Olúbùṣe kejì tí wọ́n bi wọ́n léèrè wípé kí ni bàbá lè sọ nípa ìtàn Odùduwà àti Ilé Ifẹ̀ tí ó fi papọ̀ mọ́ Ọ̀yọ́ Aláàfin. Bàbá ṣàlàyé, wọ́n sì jẹ́ ká mọ àwọn kókó kọ̀ọ̀kan. Òun ni mo fẹ́ mú wá fún yín. Àwọn oníròyìn béèrè wípé what is the true Odùduwà story as it relates to other parts of the country? For instance, your relationship with the Ọba of Benin and Olu of Warri and Alaafin of Ọ̀yọ́. Could you please tell us some more about the Odùduwà story? Kábíyèsí wá dáhùn. Kábíyèsí ní the first Ooni was Ọ̀rànmíyàn. He owned the Benin and Ọ̀yọ́ dynasties as a warrior prince before he became the Ooni. You are going to be invited here on January 2nd, 2010 on the launch of a book on Ife, which tells us that Ile Ife was created in 1405 BC as one of the first 5 holy cities created by God on earth and the first in Africa. There is no Alaafin without Ooni. There is no Ọ̀yọ́ without Ife. Ọ̀run Ọba Ìdó here in Ile Ife was the burial ground for Benin Obas till 1916. The story the Oba of Benin is telling now, ìyẹn nígbà yẹn, is not quite correct because his late father Ọba Akinsua had a more detailed story which he told the world the day we went there to open the Wateco Motors. Kábíyèsí Ọ̀nìrìṣà ní fún àwọn oníròyìn lésì nígbà yẹn o, ní ọdún 2009 tí àwọn oníròyìn tí wọ́n ṣe àbẹ̀wò sí ààfin Ọọ̀ni Ilé Ifẹ̀ nígbà ayé kábíyèsí Olúbùṣe kejì Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ yẹn ọba Okuade Sijuwade. Bàbá wa tẹ̀síwájú, wọn ní the story the Ọba of Benin is telling now is not quite correct because his late father Ọba Akinsua had a more detailed story which he told the world the day we went to open the Wateco Motors branch in Benin. It is not yet time for me to tell him the real story. It was Apomo that Alaafin Aule attacked in 1793 that led to the fall of Oyo Empire. Our problem is that small historians who are seeking livelihood are trying to rewrite history in a dangerous way. So we now have new tales being peddled around. Gẹ́gẹ́ bí kábíyèsí Ọọ̀ni Ilé Ifẹ̀ nígbà náà Ọba Okuade Sijuwade Olúbùṣe kejì bí wọ́n ṣe dá àwọn oníròyìn lóhùn nígbà yẹn nìyẹn. Kókó tí kábíyèsí Ọọ̀ni nígbà náà ìyẹn Olúbùṣe tí wọ́n fi yé àwọn oníròyìn tí wọ́n bi wọ́n léèrè pé kí ni èwo la lè gbà lótìítọ́ àti lódodo nínú ìtàn Odùduwà gan, ìtàn Ilé Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́ Aláàfin tó fi mọ́ ìtàn Benin tó fi jẹ́ pé ìran Yorùbá ló ń jọba ní Benin. Kábíyèsí jẹ́ ká mọ̀ wípé n tí ò rújú tí ó fojú hàn gbangba ní pé Ifẹ̀ ni gbogbo ilẹ̀ Yorùbá ti dìde tó sì jẹ́ pé
Ọ̀rànmíyàn náà jẹ́ Ọọ̀ni nílé Ifẹ̀ rí gẹ́gẹ́ bí kábíyèsí Ọọ̀ni Olúbùṣe kejì ọba Okuade Sijuwade bí wọ́n ṣe sọ fáwọn oníròyìn nìyẹn. Wọ́n á jẹ́ kó yé wa wípé kò sí bá a ti fẹ́ sọ ìtàn Bẹ̀nẹ̀ tàbí Ọ̀yọ́ Aláàfin tí wọn ò ní sọ débi wípé Ilé Ifẹ̀ ní orírun àwọn méjèèjì, Bẹ̀nẹ̀ ni o àti Ọ̀yọ́ Aláàfin ni, gẹ́gẹ́ bí àlàyé tí bàbá ṣe. Bàbá jẹ́ ká mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tàn tí àwọn òǹkọ̀tàn òǹpìtàn tí wọn ò ṣèwádìí wọn dáadáa tàbí tí wọ́n mọ̀ọ́mọ̀ láti kọ ìtàn tàbí sọ ìtàn láti gbé ẹ̀yà tàbí ìran kan lẹ́sẹ̀ nítorí àtijẹ. Tẹ́ ẹ bá sì gbà pé tẹ́ ẹ bá rántí pé mo sọ lórí ètò lánàá tí mi ò ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ gan, tí a bá fẹ́ kí ilẹ̀ Yorùbá kó wà níṣọ̀kan, ìdàgbàsókè àti ìlọsíwájú kó lè bá àbálẹ̀ Yorùbá, a ní láti dẹ́kun láti máa pa ìtàn láti fi fẹ́fọ́ ìlú kan. Ká gbà wípé Ilé Ifẹ̀ ní orírun ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni tó bá sì ti jẹ́ ọba nílùú tá a bá pè ní orírun, òun náà ni yóò jẹ́ olórí aládé fún gbogbo àwọn ìlú míì tó bá jáde nínú irú orírun bẹ́ẹ̀. Ọlá ọ̀tọ̀ nípò, ọ̀tọ̀ lágbára. Èèyàn lè wà nípò, èèyàn lè jẹ́ olórí kí àwọn tó wà ní abẹ́ rẹ̀ tí wọ́n ò lọ́lá jùlọ, kí àwọn tó wà lábẹ́ rẹ̀ tí wọ́n dìde lábẹ́ rẹ̀ tí wọ́n ò lágbára jùlọ. Bẹ́ẹ̀ ni kódà nínú àwọn ìwádìí kan tí yé wa wípé Ọ̀rànmíyàn gangan ó lọ́lá, ó lágbára gan ju Odùduwà gangan lọ. Bẹ́ẹ̀ ni ṣé nígbà tí Ọ̀rànmíyàn ti wá lọ́lá tó ti lágbára tó ti jẹ́ akíkanjú gan ju bàbá tó bí lọ yẹn Odùduwà, tó wá lè sọ wípé Odùduwà kì í ṣe bàbá àwọn mọ́ bí? Ọ̀rọ̀ mi ó ti yẹ̀yìn ọlọ́gbọ́n, yóò ti yẹ̀yìn onímọ̀. Mo sọ eléyìí láti jẹ́ pé ká lò fẹ́, ká fìmọ̀ ṣọ̀kan kí ìran Yorùbá, ilẹ̀ Odùduwà kó lè tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni kọ́rọ̀ mi ọmọ pọ̀, ẹ jẹ́ kí n mú ìwòye àti èrò àwọn èèyàn lórí ètò tí mo mú wá lánàá, ẹ jẹ́ kí n mú wá fún yín kájọ wò ó kájọ gbọ́. Ẹnìkan ní politicians do not cause any problem between Alaafin and Ooni because we know what you are trying to say. Yoruba Obas has rejected Alaafin acting as leader even before the white men came. That is why Akarigbo rubbished Alaafin when they were fighting in Remo because of crown until the white men went to Ile Ife to bring Ooni down to Remo land. Before the fight was settled, Akarigbo was on his knee when he heard that Ooni of Ife was coming to Remo land. That shows that Akarigbo recognized Ooni as father. It was Ooni that later settled the matter. Since then, Ooni started going out to attend meetings of Obas, and the remaining Obas accept him as the leader, and all this happened before Awolowo was born.
So you people should stop lying against Pa Awolowo because the top Obas in Yoruba land recognize Ooni as father, not Alaafin. Alaafin is in the same level with Alake, Awujale, Alaketu, Akarigbo, Orangun, Olowu and the rest of them because they are all Olofin children. Gẹ́gẹ́ bí èrò ẹlòmíì nìyẹn. Ẹnìkan ní there is no doubt that Awolowo has done a lot for Yorubas. In fact, the development we had in Yoruba land was done by Awolowo. However, there are two things that made Awolowo hate Alaafin. First, the death of the Bode Thomas, ascribed to Alaafin. Second, not being in the same political party with Awolowo. Ẹlòmíì ní there is nothing fake in this. Nobody talked about supremacy before the 1950s. It was a misunderstanding between Awolowo and Alaafin Adeniran Adeyemi II that caused this. Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn tí wọ́n fi ṣọwọ́ sí wa, òun náà ni ẹ ti gbọ́ tí a ti mú wá fún yín yẹn. Ẹ jẹ́ á máa rántí pé inú ìfẹ́, inú ìṣọ̀kan ní àjọṣepọ̀ ti lè wà tí ó sì lè mú ìlọsíwájú, ìdàgbàsókè bá ìran ilẹ̀ Yorùbá. Kóńkó jábélé ṣé tiẹ̀ kí n ṣe tèmi kò lè mú ìlọsíwájú wá o, kò lè mú ìdàgbàsókè wá. Mo fi ń pariwo pé ẹ jẹ́ ká lòfẹ́, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan kí àjọṣepọ̀ kó lè wà fún ìlọsíwájú àti ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa lágbára Adẹ́dàá. A máa lọre, a máa bọ̀re, torí pé ìkọ́ kìí kọ́ bálá, ìtàkùn kìí kéjò lẹ́sẹ̀, àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu. Fíní ládìẹ tó kù ẹ̀ má bọ̀, ebi kìí pè kan náà ọwọ́ dalẹ̀. A máa lọre, a máa bọ̀re, àsìní wájẹtì lágbára Adẹ́dàá. Àwọn ajogun ò ní lágbára lórí ayé wa. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀, kẹsì jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ sì tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè mọ láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa Otasansan TV. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.